kí Ọlọ́run ọba ọ̀dùnkà ọba sókè ọ̀run. Ọ̀gá mi ẹ má bínú àlàyé má bínú ẹ má bínú. Máa bọ̀ ẹ má bínú àlàyé. Ẹ má bínú. Ilé tó bẹ̀rẹ̀ lókè. Ṣé rí ọ̀rọ̀ náà fà mí ẹ láyé yọ ẹ ṣáàjẹ́ kí wọ́n báyìí ẹ jẹ́ ká máa sọ. Ṣé rí ẹ ṣáàjẹ́ ká dúpẹ́ fọlọ́run. Ọlọ́run ní bá ògo yín jẹ́ kò ní bá lẹ́nu ọ̀nà jẹ́ ìlú Saudi làwà ìyàlàyé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ìjẹta yẹn gbogbo àwọn gbọ́mi sí omi òtó ni mo lè yọ̀ náà ní everybody mọ̀ pé kọ́rẹ́nsì ọmọ pàṣẹ ni so àlàyé má bì ẹ má bì ẹ má bì ìfáàjì ọ̀gá. Ẹ̀yin èèyàn wa ẹni bínú ẹjọ́ nǹkan tó wá ṣe gbogbo ọ̀la fẹ́ nǹkan tó wá ṣe yìí gbogbo ọ̀nà gbogbo wa ń dúró de ọ̀nà gbogbo wa fẹ́ Paso kì í ṣe Ọlọ́run bọ̀ torí pé mo jẹ́ mẹ́ńtọ̀ fún torí pé Ọlọ́run ti ara mi gbé ó máa dìde náà tẹ́lẹ̀ Ọlọ́run kàn ní kó jọ́dọ̀ mi sọ̀kọ́ tí gbogbo yín wá ń wò nípa àwọn ṣe máa já ara ní tó kùtà rẹ̀ dìde ló máa rí fi bẹ́ẹ̀ ló máa sọ̀rọ̀ sí bẹ́ẹ̀ ló máa ṣe nǹkan tí ó gbà yín tẹ̀ wá ń ta ẹ̀yin PFC ẹ̀yin Pasuma fans ẹ̀yin tẹ̀ kì í ṣe PFC náà tẹ̀ jẹ́ olólùfẹ́ Pasuma tẹ̀ wá ń ta ẹ̀ wò pé kò yẹ kó rí bẹ́ẹ̀ ẹ̀yin tàpé